Aṣẹ́gun Fúlàní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yàn ọmọ ìlú Ìkẹ̀kẹ̀ pátápátá. Ó ní kó má ṣe tán ẹ má ṣe jẹ́ kó dẹ̀ tán ó ní kó gbọ́dọ̀ tán kò yẹ kó mi tán lẹ́yìn ẹja òwò ogun má jalù lọ́mọdé yẹ mọ́ wí kálàáfíà òjọba ni má jà sọ láńké tán olómi ò gbọ́dọ̀ tán lẹ́yìn ẹja wa ká má finá sórí òrùlé sùn o ọmọ Yorùbá alọ́pọ̀ à ń jọ wọ́n àníyàn à ń jà tẹ́ alẹ́pọ̀lé àtúnjẹ là ń funfun èmi jù ọ́ ìwọ ojú mi láfi débi adé inú níbí ni àti lára ọ̀dàlẹ̀ pọ̀ nínú wa ọmọ Yorùbá fọmọ Yorùbá kalẹ̀ nítorí owó ọba yìí lágbà balẹ̀ ilẹ̀ gbọ́n ṣòun ní àfòpèsè náà tó ń bẹ lórí òrùlé wa o oyè ọba jíjẹ ò sí bí ìtàtijọ́ mọ́ o ọba aládé ò lágbára lórí kánsílọ̀ ó má ṣe o ẹni tó bá yẹ ládé ni ká gbádé fún èèyàn tó yẹ nípò ni ká fipò náà lọ iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ wa àwọn àgbẹ̀ ti kúrò lóko tán ogun ajínigbé ajínipa insecurities lọ́tún lósì o Sunday Igboho ní ká láwọn kọ lọ́rọ̀ sí ẹ̀ dásìgbò ẹni ó mórí wá kó fọrùn sílẹ̀ kí lọ́mọ Adéyẹmọ ṣe àyè tó tó mo ṣe bá a ṣòun tọ́mọ Adéyẹmọ sọ padà ṣẹ́ ọmọ Yorùbá káyé tara wa lọ́pọ̀ o gbogbo àwọn ajínigbé ajínipaná bẹ̀rù ọmọ Adéyẹmọ o ń bọ́kọ̀ Fúlàní ni ẹjẹ́ àfimọ̀ṣọ̀kan Sunday Igboho ké tọ̀tàn o Igboho ṣá ọmọ Igboho mọ̀ rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ọ̀rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta ọ̀nà Igboho ìkà ń ṣe mi ní dábọ̀dàbọ̀ ìkà ní máa rọra ìkan tó kùn ní nígbà tí mo Igboho mọ̀ rẹ́ kí ni mo dé Igboho mọ̀ rẹ́ sí ìgbàgede Igboho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ wọn máa kó bẹ̀rẹ̀ lọ ẹṣin ò ní bímọ méjì ní Igboho mọ̀ rẹ́ bó bá bí méjì àfi kan pọpọ sí àmú kejì bọ̀ sọ̀yà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ ò àfiṣẹ́rù wálé wàràmùjẹ ọmọ nílé ọ̀la àwọn àgbà tó ń ṣe ségesège tọ́lá wọn ò ní bomi kó símú tọ́lá wọn ò ní bomi san ìyàwó ẹsẹ̀ ìgbà tójú kó firi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó símú wọ́n sì bomi san ìyàwó ẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ìkànṣẹ́ ìkàntẹ́ ìkọ́tókùn láyé fi ránṣẹ́ kiri aládìkún ọmọ ládé wọn láláàfin ò ládé adé àdìkún la padà gbàfà láàfin tó fi ń ṣe bí ọba orí adé ọmọ ládé òdì ọmọ Yorùbá ẹ máa sún o ẹ jẹ́ kálàáfíà ó jọba o Igboho ṣàtàn bá tiẹ̀ ń bínú dákun máa wòye wọn ó ti dára èlé bọ̀jẹ́ fọwádùúrà bọ́jú o ẹni tọ́lọ́run bá ń fẹ́ Ọlọ́run á sì gbéga bọ́tà gbógun wá tó tẹ́ ṣáà máa wò wọ́n o.